You are watching My Naija TV. Kò ní bàjẹ́ fún ẹ. Kò ní bàjẹ́ fún ẹ. Àwí àgbà kò ní bàjẹ́ fún ẹ. Lọ́lá fàgbà Tájùlì Àdàbí. Kò ní bàjẹ́ fún ẹ. Àwí àgbà kò ní bàjẹ́ fún ẹ. Ọpẹ́ mi kò ní bàjẹ́ fún ẹ. Àmín. Lọ́lá fàgbà Tájùlì Àdàbí. Kò ní bàjẹ́ fún ẹ. Àdúgbò fọlọ́n. Àdúgbò fọlọ́n. Ọlọ́run kó wọlá ẹlẹ́múwájú ọlọ́run. Ọlọ́run kó wọlá ànábì níwájú ọlọ́run. Àfáwà Àwíyé. Àfáwà Àwíyé àgbà. Tí ọlọ́run rán ní iṣẹ́ rìsálà. Tọ́lọ́run rán wọn níṣẹ́ rìsálà. Ó ní kó máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Ó ní kó máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Pẹ̀lú hikima. Tó ní agbára. Ẹ̀bùn náà ó pọ̀ gan. Kò sí díwọ̀n. A lè sọ iye bó ti tó. A lè sọ iye bí ẹ̀bùn náà ṣe tó. Kódà wọ́n sì ní ọmọ yóò azim sha'air Allah fa innaha min taqwa al-qulub. Ẹni tó bá gbé àmì Ọlọ́run ga. Ó wà nù pé ẹnìyàn bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run tó ṣe orí tó pọ̀ báyìí fún ọ. Kò ní padà gbà lọ́wọ́ rẹ̀. Yóò jẹ́ kó máa pọ̀ sí. Èyí tó ga jù ní tọ́lọ́run fún ọ. Òun náà ni ẹ̀kọ́. Ọ̀tọ̀rí ọ̀pẹ ìyàtọ̀ ń bẹ láàrin ìmọ̀ àti ẹ̀kọ́. Oní ìmọ̀. Ṣùgbọ́n ẹ̀kọ́ jùlọ. Ẹ̀kọ́ lèyìn ó fi mọ ẹni tí wọ́n fẹ́ ránṣẹ́ dalẹ́. Ẹ̀kọ́ yẹn pọ̀. Béèyàn bá lẹ́kọ̀ọ́. Yóò jèrè tó pọ̀ lára àwọn èèyàn. Kódà yóò tún jẹ tẹnilẹ́ni mọ́ tiẹ̀. Ìyẹn ni àwọn tí wọn ò lẹ́kọ̀ọ́. Èyí tún jẹ tiwọn mọ́ téèyàn. Látara pé èèyàn lẹ́kọ̀ọ́. Ọlọ́run tó lọ́lá ó ti dá ẹ náà. Aláwòrá àmọ́gbọ̀lá ọ̀hún padà. Ó tún fi mí kún káyé lè rí òun sọ. Ọlọ́run tó lọ́lá ó ti dá ẹ náà. Aláwòrá àmọ́gbọ̀lá ọ̀hún padà. Kó tún fi mí kún káráyé lè rí òun sọ. Ọlọ́run tó lọ́lá ó ti dá ẹ náà. Aláwòrá àmọ́gbọ̀lá ọ̀hún padà. Kó tún fi mí kún káráyé lè rí òun sọ. Ọlọ́run tó lọ́lá ó ti dá ẹ náà. Aláwòrá àmọ́gbọ̀lá ọ̀hún padà. Kó tún fi mí kún káráyé lè rí òun sọ. Béèyàn bá ní gbéraga. Irú àdánwò tó kàn. Èmi ò lè sọ. Irú àdánwò tó kàn. Bàbá ò lè sọ. Àdánwò tó kàn lágbára. Àdánwò tí ó kàn ó ní agbára. Ìgbéraga nǹkan tó burú ni. Ìgbéraga. Èyí wá ṣòfò tó pọ̀. Àwọn èèyàn kan wà nínú ayé àwọn ò kéwú rárá. Wọn ò mọ kéwú. Kódà àwọn ọmọ ibi tí alifu darí kọ. Ṣùgbọ́n wọ́n ní ẹgbẹ̀rún nǹkan tí oníkéwú lè fi sáyé. Tí èèyàn bá mọ kéwú tó nímọ̀ tó bá ti ríra rẹ̀ lórí àwọn èèyàn tó ti ríra rẹ̀ lókè àwọn èèyàn. Tí ó wò pé ilẹ̀lẹ̀ wọn lòun wà. Tí ẹ ti bàjẹ́ o. Tí ẹ ti bàjẹ́ ráúráú. Àbí tí ń wo rẹ̀ níwò pé àwa ni kinní kan. Tí ẹ ti bàjẹ́. Àwọn èèyàn tí Ọlọ́run ránṣẹ́. Bọ́n ṣe máa ń rí ni. Wọn ò ní rí tí wọ́n ṣe fún wọn. Ọlọ́run ni wọ́n máa rí. Téèyàn bá ti rí tọ́lọ́run ṣe fún. Onírọ́lọ́run mọ́.
òun lọ́lọ́run kò ní rí Ọlọ́run mọ́, kò ní rí Ọlọ́run mọ́, débi tó fi wá ráwọn èèyàn, débi tí ó fi wá rí àwọn èèyàn, yóò máa ríra rẹ̀, yóò máa ríra rẹ̀, ẹ bá sì ríra rẹ̀, ẹ bá ti rí rẹ̀ kò ní róore mọ́, kò ní róore mọ́, ẹ bá ti ríra rẹ̀ kò ní róore mọ́, kò ní rí oore mọ́. kò ní róore mọ́. wọ́n wú àwọn èèyàn ńlá anú ayé tó ń pè wá nítorí rẹ̀, tó ń pe àwọn bàbá nítorí yín, tó ń sọ yìí pé sẹ́ẹ̀ mọ́mọ́ yìí sẹ́ẹ̀ mọ́mọ́ yìí, àwọn dáadáa ni, ọmọ dáadáa ni, wọ́n ń béèrè bó ṣe rí lọ́wọ́ wa, àwa là ń ròyìn rẹ fún wọn, àwa là ń ròyìn rẹ fún wọn, kì í so ní gbéraga o, èso nígbéraga, èèyàn báyìí ni, èèyàn báyìí ni, èèyàn báyìí ni, èèyàn báyìí ni, àwọn ni ẹ bá ti wá mọ̀ pé èèyàn báwọn ni ó ti wọlé náà nù. ó ti wọlé náà nù. wọ́n ní iná tàwádùá min hisalil muttaqi. Inna tawadu'a min khisalil muttaqi. Wabihi taqiyyu ilal ma'ali yartaqi. Wabihi taqiyyu ilal ma'ali yartaqi. Wa minal ajaibi ujibu man huwa jahilun. Wa minal ajaibi ujibu man huwa jahilun. Fi halihi awa sa'idu ami shaki. Fi halihi awa shahidu ami shaki. Ó ní inna tawadu'a, ó tún mú tawkidu wá. Ó tún mú tawkidu wá. Ó ní àtàwádù ìtẹríba. Ìtẹríba. Min hisalil muttaqina Allaha. Ó wà nínú ìwà àwọn tó bẹ̀rù Ọlọ́run. Ó wà nínú àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Èyí tó wá di ìdàkejì lónìí, ẹni tí ò bá ti ní gbéraga nísìnyí, wọn kò ní gbà pé àwọn èèyàn rí òun lẹ́nu tó tóbi. Ẹni tí ò bá ti ní gbéraga nísìnyí kò ní gbà pé àwọn èèyàn rí òun lẹ́nu tó tóbi. Yóò gbà pé bóun ṣe ń kúnlẹ̀ sódòdó wọn mọ̀ kí àbóhùn kiri ni àbóhùn tí advance. Àbóhùn tí advance ni. Gbogbo oníṣẹ́ ayé àbá àfà káàtì ẹ̀sọ́ pé àfà. Kásùpá àfà. Àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́fíìsì Ọlọ́run. Tí wọ́n ń ṣiṣẹ́ lọ́fíìsì Ọlọ́run. Táwọn bá ti ṣe bí ó ń gbéraga àwọn etí gbà pé àwọn èèyàn ráwọn pé àwọn tóbi. Wọ́n etí gbà pé àwọn èèyàn ráwọn pé àwọn tóbi. Táwọn dẹ̀ fẹ́ chẹ́ẹ̀kì àfà táwọn fẹ́ máa fà wọ́n bá lẹ́ni tí ó lè tẹríba fún àràrá, yóò lè tẹríba fún kírísítẹ́nì, yóò lè tẹríba fún mùsùlùmí, yóò lè tẹríba fún anybody inú ayé, any woman being. Yóò lè tẹríba fún èèyàn kéèyàn. Ṣé pé ó sọ pé àfà làwa, àwa ju àwọn èèyàn tó kù lọ. No, tó bá ti lè jẹ́ ẹni tí yóò máa tẹríba, àjẹ́ pé ò mọ kéwú. Àjẹ́ pé ò mọ kéwú nìyẹn. Wọ́n ní àtàwádù ìtẹríba min hisalil muttaqina Allaha. Inna tawadu'a min khisalil muttaqi. Ìròyìn àwíyé àgbà ni mò ń sọ. Ìròyìn àwíyé àgbà ni bàbá ń sọ. Ó ní àtàwádù kéèyàn ní tẹríba. Kéèyàn ní tẹríba. Ó wà nínú ìwà àwọn èèyàn tó bẹ̀rù Ọlọ́run. Ó wà nínú ìwà àwọn èèyàn tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Wabihi taqiyyu ilal ma'ali yartaqi. Wabihi taqiyyu ilal ma'ali yartaqi. Wabihi pẹ̀lú ìtẹríba. Pẹ̀lú ìtẹríba. Yartaqi taqiyyu ilal ma'ali. Lẹ́ni yóò fi máa ga láyé. Lẹ́ni yóò fi máa ga láyé. Àwọn èèyàn kan ní táà ní o. Àwọn èèyàn kan ní táwọn bàbá ò ní. Gbogbo àyè. Ní táà ní. Ọlọ́jẹ́ mi ogun. Tó pọ̀ gan. Tó pọ̀. Àwọn á mọ kéwú. Àwọn ní táyì yóò fi lo kéwú. Àwọn ní tí ẹ̀yin yóò fi lo kéwú. Téèyàn bá ní ìmọ̀ bóyá bá wa àgbéyà àgbà ṣe ní ìmọ̀ yìí, ìmọ̀ kéwú ń bẹ. Ìmọ̀ kéwú ń bẹ. Ìmọ̀ ẹ̀kọ́ orin ń bẹ. Ìmọ̀ ẹ̀kọ́ orin ń bẹ. Gbogbo olórin kọ́ ló morin kọ. Gbogbo olórin kọ́ ló morin kọ. Wọ́n lè yanu. Wọ́n lè yanu. Àmọ́ sọ morin kọ. Àmọ́ sọ mọ̀ kọ. Ṣé gbogbo orin lórin ni? Ṣé gbogbo orin lórin ni? Orin mi àròyé ni. Orin mi àròyé ni. Téèyàn bá wá pọ̀ báyìí, yóò láwọn èèyàn kan náà tí wọ́n ní tí ò ní. Yóò láwọn èèyàn kan tí wọ́n ní tí ò ní. Tóun bá ti rí tóun níyì bí nǹkan, kò ní rí àwọn tán ní tí ò ní yẹn bí nǹkan kan, kò wá ní gẹ́ẹ̀tì tí ò ní. Kò ní gẹ́ẹ̀tì tí ò ní. Téèyàn bá sì ti gẹ́ẹ̀tì tí ò ní, kò ní ríbi lọ. Kò ní ríbi lọ. Tí mọ́tò bá wo rẹ̀ póun ní bọ́dì. Tí mọ́tò bá wo rẹ̀ póun ní bọ́dì. Òun lé ń jìn ni. Òun lé ń jìn. Gbogbo àsọ́fà ló ṣe kékeré yìí. Àsọ́fà ló ṣe dáadáa yìí. Àmọ́ kò lè ponú. Kò lè ponú. Tó bá ti gbéraga sí epo. Tó bá ti gbéraga sí epo. Kò ní múfù. Kò ní múfù. Àwọn èèyàn kan wà epo náà jẹ́ nínú ayé rẹ̀. Epo ni wọ́n jẹ́ nínú ayé rẹ̀. Wọ́n lọ gọ sí kọ̀rọ̀. Wọ́n gọ sí kọ̀rọ̀. Wọ́n máa wọ́ọ̀tì rẹ̀. Wọ́n wọ́ọ̀tì ẹ̀. Ẹja wò ná. Ẹja wò. Séèyàn lélẹ́yìí. Séèyàn lélẹ́yìí. Séèyàn lélẹ́yìí. Séèyàn lélẹ́yìí. Séèyàn lélẹ́yìí. Séèyàn lélẹ́yìí. O ní mọ̀ wọ́n. O ní mọ̀ wọ́n. Wọ́n kàn jáde sí ọ ni. Wọ́n kàn jáde sí ọ ni. A ti ń wo yìí ti gbé àfa. A ti ń wo yìí ti pẹ́. Ṣé ẹ ní passport? Ṣé ẹ ní passport? Bọ̀sẹ̀ Amẹ́ríkà. Ó yẹ já lọ Amẹ́ríkà.
mọ́tò wo lẹ ń lò eléyìí lẹ ń lò eléyìí jáde wọ́n wàá fòrè sú ọ bígbà tí wọn ò lẹ́ni tó sòrè fún mọ́. bí pé wọn ò lẹ́ni tí wọ́n sòrè fún mọ́. wọ́n fòrè sú ọ. irú wọn ni òòṣà. Ìgbòho òòṣà. irú àwọn báwọn nù. wọ́n fòrè sú ọ. wọ́n sòrè fún ọ tó yóò máa kọ́ ẹ. tó máa rò pé àbòsà sí wọn ni. ṣé èyàn lè sògùn sóògùn ni. o ò lè sa ògùn sóògùn. Ìgbòho gan lògùn. kèé mutí. kèé sín gbẹ́rẹ́. kèé mugbó. kèé dè nǹkan mọ́ra. òòṣà ni. Ọlọ́run ló mọ bọ́lọ́run ṣe dá. Ọlọ́run ló dá bẹ́ẹ̀. ṣé irú ẹni tó ní báwọn lè yóò ṣàgùn sí. yín tó lè múrù wọn ìwà yìí ni. wọ́n pọ̀ bẹ́ẹ̀. à ń pè nìkan ní kájú ẹ̀. kájú bàbá. ní Amẹ́ríkà. Shakiru Lai. Ayọ̀adé. bẹ́ẹ̀ náà lòun náà. òun tún jà àfà. yóò wá lọ gọ síbi kan báyìí. yóò máa wọ́ọ̀tì yín. èèyàn làwọn eléyìí. ó kàn rí kọlù ẹ ni. ẹsẹ̀ nàka nọ́mbà yín. gbàm owó ńláńlá ni. ẹ lọ pàdé ọkọ̀. ní pọ̀. ní Èkó. ní kíni tó máa ń kílíà ọkọ̀ lẹ́kọ̀ọ́ yẹn. Àpápá. ó lọ pàdé ọkọ̀ ńbẹ̀. yóò sẹ́ndì àgbàgbọ̀ ọkọ̀ sí yẹn. ntó lè gbarú ẹni. wá bí ìtẹ̀kì yóò ìlàlímàálì yẹrin tẹ̀kì. bẹ́yàn bá ń ṣègbéraga. kò ní níbi ga náà ni. ẹni tó tiẹ̀ ga gan nínú mọ̀. tó bá ló mọ kí ó so mọ kí ó tó ṣètánì. ó dẹni ẹ̀kọ́. pẹ̀lú ìgbéraga. ní ẹ̀bùn Ọlọ́run tọ́lọ́run fún Àwíyé Àgbà ni mo ń tọ́ka. ẹ̀bùn Ọlọ́run tọ́lọ́run fún Àwíyé Àgbà ni bàbá ń tọ́ka yìí. pẹ̀lú bó ṣe bùn tóun náà kò wá ríra ẹ̀. tí yẹn bá ti ríra rẹ̀. àwọn èèyàn ò ní rí mọ́. àwọn kan máa ń sọ fún mi kí tí n bá kí àfáà kan mú tí n bá ń yìn báyìí wọ́n ní aṣèlú àbíbẹ̀ tí ń yẹn ní ìjú. ẹ ti ẹ̀ palẹ̀mọ́ ọjọ́ ìjà kalẹ̀. ẹ ti yìn jú. ẹ má jẹ́ kó pọ̀ tó bá yẹn. mo ní èmi ò ń díwọ̀n àpọ́nlé fún yàn. nígbà tí ìríra mi. bàbá ò ríra wọn. mi mọ̀ kí mo ìtí ẹ̀ mọ̀ kí mo jẹ́ mo jámọ̀ kankan. bàbá láwọn mọ̀ pé wọ́n jámọ̀ kankan. mo kàn rí mi kí wọ́n ń lò mí náà ni. bí pé wọ́n ń lo bàbá ni. Ọlọ́run ń lò mí ni. bàbá ni. ìyá fẹ́ lù ẹ̀ fún kó o ṣe bíi. ọ̀yà máa ṣe léyìí lọ. kí ló wá fẹ́ máa sọ pé o jẹ́ gbà yẹn. wọ́n tí wọ́n ń lò. tó bá ti ń lo ẹ́ńjìnì tó bá ti rí rẹ̀ pé ẹ́ńjìnì lòun kò ní ṣiṣẹ́ mọ́. ọkọ̀ tó bá ti rí rẹ̀ lọ́kọ̀. tó gbéra kọjá epo. wọ́n start ẹ̀ kò ní dáhùn. wọ́n ní lánìí nǹkan kan kì í níwọ̀ ẹ̀sìn. bẹ́yàn bá rí bí Àwíyé ṣe rí. bẹ́yàn bá rí bí Àwíyé Àgbà ṣe rí. ìtẹríba. wọ́n ní ìtẹríba a máa gbé ni ga. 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 ẹ wá fàgbà Tájú Àdàbí. ìtẹríba sóhun ló gbé wọn ga. bàbá wa fàgbà Tájú Mùmínì. ìtẹríba sóhun ló gbé wọn ga. bàbá wa Bùhájì bàbá Lágbàjì. ìtẹríba sóhun ló gbé wọn ga. Ṣéhù Kàmálì bàbá Mọ̀sìngbà. ìtẹríba sóhun ló gbé wọn ga. Mufti àkọ́kọ́ fún wa nílọrin. ìtẹríba sóhun ló gbé wọn ga. iṣẹ́ tí tẹríba lè ṣe fún yàn ó pọ̀. téèyàn bá dé ọ̀dọ̀ òòṣà. Ìgbòho òòṣà. Sunday Igboho. ẹ ní mọ̀ pé òun ni. tó bá hùwà sí yín tán. yóò dàrú mọ́ yín lójú. Sunday Igboho kọ́ lélẹ̀. yóò máa pe ẹni tó jù lọ bàbá. bá a ṣe wà yìí. bàbá rẹ̀ lájẹ́. bàbá. tá a bá wọ bẹ̀. tó bá àwọn èèyàn ńláńlá nú ayé. yóò dẹ̀ pa wọ́n tì. kò ní rí wọn mọ́. jagunjagun. ẹni tí
àbá tí ikú gan bẹ̀rù ẹ̀. tí ikú gan bẹ̀rù ẹ̀. ìtẹríba yẹn pọ̀. ìtẹríba yẹn pọ̀. ó lágbá. ó ní agbára. Sunday Igboho yóò tẹríba fún yín débi tẹ́ pé tẹ́ ẹ bá jẹ́ ni Ọlọ́run ẹ padà rí fín. ẹ padà rí fín. tẹ́ ẹ̀ ní mọ̀ pé kò yẹ kẹ́ ẹ rí fín. tẹ́ ẹ̀ ní mọ̀ pé kò yẹ kẹ́ ẹ rí fín. ó tẹríba káànákàtù tí lẹ́sí wà antasayilu jàre káànákàtù tí lẹ́tí antasayilu yóò tẹríba fún ọ dípò pé ó rò pé ìwọ ló fẹ́ fún un ní tí o fẹ́ gbà lọ́wọ́ rẹ ni. ó rò pé ìwọ ló fẹ́ fún un ní tó fẹ́ gbà lọ́wọ́ rẹ ni. ìwọ wà á di bí ìwọ tó fẹ́ tọrọ kan wà á di bí ẹni tó fẹ́ tọrẹ. ó wà á di bí ẹni tó fẹ́ tọrẹ. òun tó fẹ́ tọrẹ wà á dàbí ẹni tó fẹ́ tọrọ. òun tó fẹ́ tọrẹ yóò dàbí ẹni tó fẹ́ tọrọ. nínú ìṣe. nínú ìṣe. bàbá wa Ládìméjì Gbàjà. bàbá wa Ládìméjì Gbàjà. tí wọ́n ní Alikimo University. tán ní Alikimo University. bí ọdún bíi mẹ́rin sẹ́yìn. bí ọdún bíi mẹ́rin sẹ́yìn. mo fẹ́ sọ àǹfààní ìtẹríba ni o. bàbá làwọn fẹ́ sọ àǹfààní ìtẹríba. bí ọdún mẹ́rin sẹ́yìn. ọdún bíi mẹ́rin sẹ́yìn. wọ́n lọ ṣe ọdún nílùú wọn. wọ́n lọ sọdún nílùú wọn. bàbá kan wọn bẹ bàbá yẹn ló mú wọn dẹ́kọ̀. bàbá yẹn ló mú wọn dẹ́kọ̀. bí kíní kan Thomas báyẹn jẹ́ bàbá yẹn òun náà ní owó gan. òun náà ní owó. wọ́n fẹ́ jọ pàdé. wọ́n fẹ́ jọ pàdé. Ọlọ́run ti kẹ́ bàbá yìí náà. Ọlọ́run ti kẹ́ bàbá yìí náà. ó ti pọ̀ gan. ó ti pọ̀. tani olóhùn mẹ́tàgbọ́dúnlẹ̀. tani olóhùn mẹ́tàgbọ́dúnlẹ̀ yìí. ní Nàìjíríà. ní Nàìjíríà. Abdulrahim Ọládìméjì Ìgbàjà tó ní Alikimo University. tó ní Alikimo University. àwọn onílù wa ń lùlù bọ̀. wọ́n ń lùlù. tó lágbára gan. tó ní agbára. ó wá fẹ́ lọ pàdé bàbá yìí. ó fẹ́ lọ pàdé bàbá yìí. ó kàn tẹ̀ fún báyìí. ó kàn tẹ̀ ní. kéèyàn tẹ̀ fún ẹ tó jù lọ. kéèyàn tẹ̀ fún ẹ tó jù lọ. ó tẹ̀ báyìí dé. ó tẹ̀. ìbọn kan wá látẹ̀yìn. ìbọn kan wá látẹ̀yìn. straight bullet. straight bullet. ó ṣeéṣe kó jẹ́ pé bàbá Àgbàjà yìí ni wọ́n fẹ́ pa. ó ṣeéṣe kó jẹ́ pé bàbá Àgbàjà yìí náà fẹ́ pa. tó tẹ̀ fún yẹn. tó tẹ̀ fún yìí. kí ni búlẹ̀tì yẹn kàn gborí ẹ̀ lọ báyìí. ó kàn gborí ẹ̀ lọ báyìí. ó wá bá ya ẹni tí ó kúnlẹ̀ fún. ó wá bá ẹni tí ó kúnlẹ̀ fún. Ọlọ́run la ọmọdé. Ọlọ́run la ọmọ. ó la ọmọdé. ó la ọmọdé. tí ń tẹ bàbá àgbàlagbà. tí ń tẹ bàbá àgbàlagbà. àgbàlagbà gbà kú ẹ̀kú. àgbàlagbà gbà kú ẹ̀kú. téèyàn bá lè ríra rẹ̀ tó bá ti confirm ara rẹ̀ pé mo jẹ́ kinní kan kò ní jẹ́ nǹkan kan mọ́. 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 afáwa àwíyá àgbà. afáwa àwíyá àgbà. ìtẹríba sá ló ń gbé ni ga. ló ń gbé ni ga. ìtẹríba sá ló ń gbé ni ga. ló ń gbé ni ga. wọlá bá gbà tájú àdábì ìtẹríba jẹ́ kí ó gbé ọ̀gá. wọlá bá gbà tájú àdábì ìtẹríba jẹ́ kí ó gbé ọ̀gá. wọlá mú fún tí ṣe òkà mọ́lẹ́ ìtẹríba jẹ́ kó gbé ọ̀gá. wọlá mú fún tí ṣe òkà mọ́lẹ́ ìtẹríba jẹ́ kó gbé ọ̀gá. wọlá aládìsá bàbá lágbàáyé o ìtẹríba jẹ́ kó gbé ọ̀gá. wọlá aládìsá bàbá lágbàáyé ìtẹríba jẹ́ kó gbé ọ̀gá. wọlá alájàgbé ṣe wà mọ́dá ìtẹríba jẹ́ kó gbé ọ̀gá. wọlá alákàndé ají sálámì ìtẹríba jẹ́ kó gbé ọ̀gá. wọlá arárọ̀ mi ají sùbẹ́rù ìtẹríba jẹ́ kó gbé ọ̀gá. wọlá ṣéwù náà ṣe wà dàmọ́ ìtẹríba jẹ́ kó gbé ọ̀gá. ṣéwù wà dàmọ́ àlìyá lórí ìtẹríba jẹ́ kó gbé ọ̀gá. ó ti ní ọlọ́run yóò ṣèso fún ọ. ọlọ́run yóò ṣèso fún ọ. torí kí wọ́n ní wọ́n bí yí tẹ̀kí yù ilẹ̀ máa hálì yẹ̀rì tẹ́kí. wọ́n bí tẹ́kí yù ilẹ̀ máa hálì yẹ̀rì tẹ́kí. àwọn tán dẹ̀ jù wá lọ tán kọrin kalẹ̀ yẹn tán kéwù kalẹ̀ yẹn wọ́n ti áàlù tẹ́jìdìbà ni wọ́n ti dán nǹkan wò. wọ́n ti mọ bí nǹkan yẹn ti máa ń resort. tíyẹn bá ti áàlù tẹ́jìdìbà àwọn tán ti dán nǹkan wò. àwọn ti mọ bí tí nǹkan yẹn máa ń wó sí. èèyàn kì í ní tẹ́jìdìbà kó má ga. kí náà fi gbà nábì ga. àtàwádò. ọlọ́ni innaka lahala khuluqin azim. ìwà rẹ̀ dáa. alẹ́ nìkan gbà nábì létí. ẹnìkan gbà nábì létí sallallahu alaihi wasallam. nídìí kànga. wọ́n gbà nábì létí. ànábì mú igbá kànga wọn. ó mú gbà kànga wọn. ó fi pọnmi. ó fi pọnmi. ó bá fọ́ lọ́wọ́ rẹ̀. ó fọ́ lọ́wọ́ ẹ̀.
ọkùnrin yóò ti fọ́ igbá ni. ó ti fọ́ igbá ni. kò mọ̀ ká ànábì ni. kò mọ̀ pa ànábì ni. àbí kólà. kólà. ànábì ni sallallahu alaihi wasallam. àwọn Umaru dé. àwọn Umaru dé. Usmanu dé. wọ́n fẹ́ gbìjà ànábì. ànábì ni ẹ filẹ̀. kò mọ̀ mí ni. bó mọ̀ mí gan. tó bá gbá mi. létí. ta lè mi. kí náà pè òun jọ́ tó fẹ́ làmáwò sí rí àbí nígbà tó fẹ́ mú mi lọ sí sánmà. nígbà tó fẹ́ mú ànábì lọ sí sánmà. ó kọ̀ òun náà pè òun. abudu ni. subhanallazi asra bi abdihi laylan minal masjidil harami ilal masjidil aqsa alladhi barakna hawlahu linuriyahu min ayatina. abudu náà pè mí. abudu ni wọ́n pè mí. ẹrú ni mí. ẹni tó bá ti mọ rẹ̀ ní ẹrú. ọlọ́run ò ní ó dáa mo sọ ọ́ dọmọ. Al-abudu abudun abada. Al-abudu abudun abada. Wa rabbu rabbun sarimada. Ìgbéraga ò lè gbéyàn débi kankan. Wàmínà lè ajá ibi olójó òun lójú. Ujibu man huwa jahilun. Wàmínà lè ajá ibu ujibu man huwa jahilun. Wàmínà lè ajá ibi ujibu man huwa jahilun. Wàmínà lè ajá ibi ujibu man huwa jahilun. Fi alihi awa sa'idu amin shaki. Fi alihi awa sa'idu amin shaki. Olójó òun lójú. Ìjọra ẹni lójú ẹni tí kíjà ìlú ń fi àlì kò mọ irú ibi tí Ọlọ́run ó darí òun gbà. Kò mọ kọ̀ndíṣàn tó ń wà. Níwájú Ọlọ́run. Àwọn àṣàyídù àmì ṣẹ́kì bóyá eléríire lòun àbólórí burúkú. Kò mọ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń jẹ́ mùtálà wínú. Nínú ṣe àwọn èèyàn mọ̀. Eléyìí ó kàn ń tàn wá ṣayé ni. Téèyàn bá ti jẹ́ mùtálà wínú. Yóò padà bàjẹ́ fún náà. Wọ́n ní yá máa ń tà láwánà bittibai amataro. Ya man talawwana bittibai amataro. Warakol guzuni iza talawwana yesikutu. Warakol guzuni iza talawwana yesikutu. Ya man talawwana bittibai amataro. Ya man talawwana bittibai amataro. Warakol guzuni iza talawwana yesikutu. Warakol guzuni iza talawwana yesikutu. Ó ní ya man talawwana wọ́n tó máa ń change kọ́lọ̀kọ́lọ̀. Fìtì báyìí níbi àdámẹ́wà rẹ̀. Wọ́n mọ̀ ẹlẹ́yìn rẹ̀ lónìí. Ìgbà tí ó bá ìdọ̀lá. Ó ti change. Ṣé wọ́n kọ́ ni? Bá a ṣe mọ̀ ọ́ sí kọ́ yìí. Before ọjọ́ mẹ́rin. Ó tún ti di nǹkan mi. Ìwọ ló sọ ayé lánàá. Ó tún sọ bí nìsín. Ó ní yá mọ́tàlá wà náà bí ti báyìí wọ́n tó máa ń chẹ́ǹjì ìwà. Tẹ́lẹ̀ wọ́n mọ̀ ẹ́ ló ń tẹríba lónìí. Gbàtí ìdọ̀lá. Ó ti ló ń gírí mọ́ngá yìí. Ó ní àmọ́ tààrà àwàrà kọ̀ọ̀lì gúúsù ní ìzátàlà wà náà yẹ sí kútú. Wàrà kọ̀ọ̀lì gúúsù ní ìzátàlà wà náà yẹ sí kútú. Ó ní wàrà kọ̀ọ̀lì gúúsù ní. Ó ní ewé tí ń bẹ lórí igi. Ìzátàlà wà náà tó bá ti ń di pé ń change àwọ̀. Tó ti kúrò ní green rẹ̀. Yẹ̀sì kútù yóò rẹ̀ bọ́nù.
téèyàn bá ń change àwọ̀ yóò rẹ̀ bọ́ ni yá máa tàlá wà náà bí tìbáyì àmọ́ tarọ́. yá máa tàlá wà náà bí tìbáyì àmọ́ wàrọ̀. yá máa tàlá wà náà bí tìbáyì àmọ́ tarọ́. wàrọ́kọ̀lì gùsù ní ìsátàlá wà náà yẹ sí kùtù. ó ní ìwọ tó máa ń yàwó àwọ̀ níbi ìṣe a máa tarọ̀ sóòrí ni wàrọ́kọ̀lì gùsù ní ewé tí ń bẹ lórí ẹtútù igi ìsátàlá wà náà ó ní yẹsùkútù ni o tó bá fi lè mú ewé pààrọ̀ àwọ̀ lórí igi yóò rẹ̀ bọ́nù ni náà lẹ́fì mọ́ ráwọn kan lánàá tí wọ́n ga tí ó dò ní tẹ́tì bá wọn lẹ́lẹ̀ ó pààrọ̀ àwọ̀ ni èése mùtálà wínú ó ní wàlá khaira fi udimuri mùtálà wíní wàlá khaira fi udimuri mùtálà wíní ìzárí ìhùmọ́ láti mọ́lá ẹ̀ẹ́sù yẹ̀mílù ìsáyé láti mọ́lá ẹ̀ẹ́sù yẹ̀mílù. ó ní la khaira fi udimuri kò sí oore lára ìfẹ́ tọ́mọ èèyàn níṣẹ́ nìkan. kò sóore lára ìfẹ́ tí ọmọ ènìyàn níṣẹ́ nìkan. mùtálà wíní tó wá ń yàwó àwọ̀. tó ń yọ àwọ̀. ẹni tó ló ń fẹ́ràn nǹkan kan dé bá ó dijọ́ tí nǹkan dé bá tán ó chẹ́ǹjì àwọ̀. wọn ò bá ẹ pẹ̀lú ẹ̀ mọ́. ó ní kò sóore ń bẹ̀. ìsárí ìhùmọ́ láti mọ́lá ẹ̀ẹ́sù yẹ̀mílù. ìsárí ìhùmọ́ láti mọ́lá ẹ̀ẹ́sù yẹ̀mílù. tí atẹ́gùn bá fẹ́ wọn náà wà fẹ́ síbi tí atẹ́gùn fẹ́ lọ. ó fẹ́ síbi tí atẹ́gùn fẹ́ lọ. no kò yẹ kó rí bẹ́ẹ̀. ó yẹ kó jẹ́ pé ibi tí wọ́n wà náà ló wà. ìwọ náà wà ló wà. irú àwọn èèyàn tí wọn ò rí bẹ́ẹ̀. tí wọn yé pààrọ̀ àwọ̀. ni àwíyé àgbà. ni bàbá wa àwíyé àgbà yìí. ní Ọlọ́run ló mọ iye tí ń kọrin tó ní tí ń kọ́ ń bá wí. ń kọrin ibi ń ṣe wá sí fáwọn èèyàn. oní tí ń kọ́ sí ń bò gangan wí. oní tí ń kọ́ ń bá wí. òun gan ní ń bú rẹ̀. ó ní ẹmọ wẹ̀yìn o wẹ̀yìn ẹ má sọ òfófó òfófó ò dáa ogo tó ní kọ́mọ̀ sí ìwọ náà ni wọ́n ń ṣe. nínú àwọn akọrin gidi tó rin wọ́n mọ́gbọ́n lọ́wọ́ tí ìṣe wọ́n ń tẹ̀ lórin iná làwíyá àgbà wà àbẹ́yẹ̀ bá wà rúbi sí ibi ọba àfi tí ó bá bímọ àwíyé àfi tí ó bá bímọ gbogbo ẹni tó bá rò kúrò àfi tí ó bá bímọ ẹ bá ń wí. tí ó bá bímọ. àwí o àfi tí ó bá bímọ. gbogbo ẹni tó bá rò kúrò àfi tí ó bá bímọ. tó bá lọ bímọ pẹ́rẹ́ yóò fojú sunkún ọmọ ni. àmọ́ tí ó bá bímọ. àwíyé ojú onítọ̀hún wá ara rẹ̀. àmọ́ tí ó bá bímọ. ojú ẹ̀ á rí bí. gbogbo ẹni tó bá rò kúrò àbí tí ó bá bímọ. àwíyé àbí tí ó bá bímọ. àbí tí ó bá bímọ. gbogbo ẹni tó bá rò kúrò àbí tí ó bá bímọ. bẹ́yàn bá ní kó kú tó rò pé ọmọ yìí ó sì fẹ́ máa gùnkè lọ àbí kó jábọ́ ni o ọmọ rẹ̀ ó jábọ́ òun náà jábọ́ gbogbo tó ní ó bàjẹ́ torí àwọn èèyàn wọn kì í bà nǹkan tí ò dáa jẹ́ tó dáa náà máa ń bàjẹ́ gbogbo tó dáa náà máa ń bàjẹ́ láfi ní ìdíkà ṣàdúrà fún ẹ o lẹ́kọ̀ọ́ onímọ̀ omorí kọ olóhùn oníwà onítẹríba àwọn ẹ̀bùn yìí pọ̀ ó
ó tún fáyìn wọ́n fẹ́ lómi ní mi kò ní ní mi ni wọ́n á fún gbogbo ẹ̀ onídìí ká ṣàdúrà fún ọ àwọn nǹkan tí máa ba nǹkan jẹ́ àwọn kọ̀wátì olè àríbá àwọn nǹkan tí máa dáni lọ́nà mẹ́rẹ̀ẹ̀rin kọ́lọ́hún làwọn bẹ̀ alimalu owó ń bẹ́ẹ̀ anisawu obìnrin bẹ́ẹ̀ aduniya ayé wà ń bẹ̀ walimariatu obìnrin lẹ́lẹ́kẹrin àwọn kọ̀wátì olè àríbá àánú àwọn nǹkan mẹ́rin tí máa dáyàn lọ́nà nù ọlọ́run ò ní fi dá ọ lọ́nà Ọlọ́run ní fi dá ọ lọ́nà wọ́n ní wà fi riyadi nabatun láì dáadáa wà fi riyadi nabatun láì dáadáa wà laysa yurijamu illa ma lahu thamarun wà laysa yurijamu illa ma lahu thamarun. Ó ní àwọn igi pọ̀ lábàtà tó tutù gbìnìgbìnì láìdáàdì aláha tí ò níye àmúwà laysa yurijamu wọn ò ní jùkò mọ́kànnù wọn illa ma lahu samarun wa laysa yurijamu illa ma lahu samarun. Èyí táwọn èèyàn bá rí pó léso ní wọ́n lẹ́kùn mọ́ tígi ò bá léso ọmọ Ádámù ò ní lẹ́kùn mọ́ bọ̀tá má bá kó léso wọ́n wá jùkò mọ́ ẹ̀sọ̀kò mọ́ èso náà máa ń bá lórí èèyàn tó máa ń lẹ́kùn táwọn bá bèsò lórí èèyàn wọn ní lẹ́kùn bá ti wà yí báwa ti jókòó ìyàwó tán lẹ́kùn mọ́ wa pọ̀ wọ́n tún lẹ̀ lọ́ báyìí lórí nẹ́ẹ̀tì lórí nẹ́ẹ̀tì ẹ̀yin olóbìnrin kan tó kọrin kan tó ti ń kọrin kan pé tí ń kọrin yìí tí ẹ̀ mọ́rin yẹn kọ tí ń sọ pé ọmọ òun ó ṣe orí ibú ọmọ òun ó ṣe kíníkan kí la ṣe fún àṣẹ́fà fẹ́mi ìfẹ́ ọ ẹ̀mí láwà fẹ́ nìsí laysa yurijamu illa ma lahu samarun wa laysa yurijamu illa ma lahu samarun. Igi tí ó léso àwọn èèyàn lẹ́kọ̀ọ́ mọ́ tó bá léso oríṣiríṣi oko wọ́n máa lè gúlù tún wọ́n máa tawáyà fún gbogbo nǹkan bú ni wọ́n ṣe fún bẹ́ẹ̀ bá wá torí rẹ̀ ṣe wọ òun ni ó jẹ́ wa kullu tabiqi sumi sawfa yakuluhu wa kullu afiribirin واقع فيها وكل آفربير واقع فيها كل طابخ سم gbogbo ẹni tó bá ṣewọ́ sáwọ́fà yá kùlùhù òun náà ni ó jẹ́ fúnra ẹ̀ àwọn èèyàn torí wa ṣewọ́ dáadáa àwọn bàbá wa ṣewọ́ wọ́n jẹ́ fúnra wọn ni wọ́n sọ fún ilé ẹ̀kan pé ẹ má dúró ẹja kutukutu ni o ayé ò ṣe dúró ó gbéyàn bọ̀ sàárè ní sí ojú ó tún wá sunkún irọ́ ni èmi ò fẹ́ kẹ́nìkan wá sunkún wèrè kan lórí mi tó bá gbé wá máa gbé fún ọ ni bàbá ó gbé fún ọ padà lẹ́sẹ̀kẹsẹ̀ má dàbò ni tó bá ń wú àwọn èèyàn pé ó ṣèèṣì ni ẹ bá lẹ́kọ̀ọ́ mọ́ ẹ tó ní láti mẹ́bìnrin ó ṣèṣì ni ibi tó ti bá ọ kò rí ọpa ni ní fi ń bẹ̀ ọ kó dáti ẹbò ni ó fẹ́ sọ sí ọ lójú kójú ẹ̀fọ́ ni ó wá bá ọ lẹ́yìn ọ̀run wà ní wọ́n bínú mọ́gbà kó ti ẹbù kó bó lójú kó bẹ́ẹ̀ ní ọ̀run kalẹ̀ wà kúlù tọ́ bí kì í sún mi ṣàwọ̀fà yà kúlù وكل طابق سم سوف يأكله وكل حافر بير واقع فيها وكل حافر بير واقع فيها gbogbo ẹni tó bá gbẹ́ kòtò náà ni ó kó sí òun làwọn àbá wa ń kọrin fún wa orin wa jádùá gbogbo ẹni tó bá sì wọ lómi àjẹ́ gbogbo ẹ̀kọ́tò omi àkóso ìfúnra ẹ̀ lọ́la àbúwá
àbúwájí táwọn lò mọ́ gbogbo ẹni bá ṣe wọ́ lómi gbogbo kòtò omi àgósì múra ẹ̀ lọ́la àbúwájí táwọn lò mọ́ gbogbo ẹni bá ṣe wọ́ lómi àjẹ́ gbogbo ẹni bá ṣe wọ́ lómi àjẹ́ gbogbo kòtò omi àgósì múra ẹ̀ lọ́la àbúwájí táwọn lò mọ́ gbogbo ẹni bá ṣe wọ́ lómi àjẹ́ gbogbo kòtò omi àgósì múra ẹ̀ lọ́la àbúwájí táwọn lò mọ́ gbogbo ẹni bá ṣe wọ́ lómi àjẹ́ gbogbo ẹni bá ṣe wọ́ lómi àjẹ́ gbogbo kòtò omi àgósì múra ẹ̀ lọ́la àbúwájí táwọn lò mọ́ gbogbo ẹni bá ṣe wọ́ lómi àjẹ́ gbogbo kòtò omi àgósì múra ẹ̀ lọ́la àbúwájí táwọn lò mọ́ báyé ti gbóná tó aráyé gbé gbé àrírọ̀rùn lọ́nà táwa náà oró nígbà tèrò ọkàn wa ò bá tẹ̀ dájà báyé ti gbóná tó aráyé gbé lọ́nà táwa náà oró nígbà tèrò ọkàn wa ò bá tẹ̀ dájà báyé ti gbóná tó aráyé gbé àrírọ̀rùn lọ́nà táwa náà oró torí ayé gbóná ayé gbóná ayé gbóná ó gbóná gan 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 kéèyàn wá bí wa kéèyàn wá bí àwọn bàbá wọn náà ní ẹni tí ń bá ń ronú kẹ́ni tó ga kó bọ́ọ̀lẹ̀ kó láàánú ronú kẹ́ni tó ga kó bọ́ọ̀lẹ̀ kó láàánú kó tó débi tó dé yẹn kó tó débi tó dé yẹn orí àgbà kò gbóná orí àgbà kò gbóná kó tún wá ní kó tún padà sẹ́yìn padà kó tún ní kó padà sẹ́yìn ọmọ rẹ̀ ó jábọ́ lójú ọmọ rẹ̀ ó jábọ́ lójú rẹ̀ báyé ti gbóná tó aráyé gbé gbé àrídẹ́kùn lọ́nà táwa náà oró ìgbà tí rò ọkàn wa kò bá tẹ̀ báyé ti gbóná tó aráyé gbé àrírọ̀rùn lọ́nà táwa náà nígbà tí rò ọkàn wa kò bá tẹ̀ dájẹ́ ẹni bá gbogbo ẹni tó bá ṣe wọ́ lómi àjẹ́ gbogbo ẹ kò tó omi àkóso ìfúnra ẹ̀ lọ́la alákàndé táwọn lò mọ́ wọn bá ṣe wọ́ lómi àjẹ́ gbogbo ẹ kò tó omi àkóso ìfúnra ẹ̀ lọ́la alákàndé táwọn lò mọ́ wọn. báyé ti gbóná tó aráyé gbé báyé ti gbóná tó aráyé gbé àrídẹ́kùn lọ́nà táwa náà rò nígbà tèrò ọkàn wa kò bá tẹ̀ dá gbogbo ẹni tó bá ṣe wọ́ lómi àjẹ́ gbogbo ẹ kò tó omi àkóso fúnra ẹ̀ lọ́la àbúwájí táwọn lò mọ́ wọn. báyé ti gbóná tó aráyé gbé báyé ti gbóná tó aráyé gbé àrírọ̀rùn lọ́nà táwa náà nígbà tí rò ọkàn wa kò bá tẹ̀ dájẹ́ báyé ti gbóná tó aráyé gbé àrírọ̀rùn lọ́nà táwa náà nígbà tí rò ọkàn wa kò bá tẹ̀ dájẹ́. ọgbẹ́ tó bá ń wá ṣubú rẹ̀ àwíyá àgbà yóò ṣubú tọmọtọmọ yóò ṣubú tọmọtọmọ ní. wọ́n tún wá ń sẹ́ndì ẹ̀ kiri wọ́n tún sẹ́ndì ẹ̀ kiri. nígbà tó ọmọbìnrin yẹn ṣe jakujaku tán wọ́n tún wá ń sẹ́ndì ẹ̀ kiri wọ́n tún sẹ́ndì ẹ̀ kiri. àbálà bíbù ṣe kíníkà ó sàkọrin jakujaku ó kọrin jákujáku. wọ́n ń sẹ́ndì ẹ̀ kiri wọ́n sẹ́ndì ẹ̀ kiri. wọ́n ń sọ́njọ́ òní lẹ́kọ̀ọ́ mú ní gbogbo ẹni tí wọ́n bá sẹ́ndì kiri yẹn sí gbogbo ẹni tó bá sẹ́ndì kiri yẹn sí. tóun náà tún sẹ́ndì ẹ̀ sí yẹn tó náà tún sẹ́ndì ẹ̀ sí yàn. tán tí ń bẹ lórí fóònù tí ẹ̀ ń bẹ lórí fóònù ẹ̀. tí wọ́n ń gbọ́ tí wọ́n ń gbọ́. lọ́lọ́wọ́ gbàdúrà rẹ̀ Ọlọ́run gbàdúrà rẹ̀. yóò gbọ́mọ rẹ̀ ga yóò gbọmọ rẹ̀ ga. ọmọ rẹ̀ yóò ga gan ọmọ yóò ga gan. yóò ga gan yóò ga gan. yóò ga gan yóò ga. yóò ga débi táwọn ilé ìbò ń pè ní peak yóò ga débi tí wọ́n ń pè ní peak. ibi ìparí gíga ìparí gíga tí ò tún sí gàmí lẹ́yìn ẹ̀ mọ́ tí ò tún sí gàmí lẹ́yìn ẹ̀ tó mọ́. bá ga débẹ̀ tó tán bá ga débẹ̀ tán. ó wà máa dunnú ó máa dunnú. ó máa dunnú ó máa dunnú lórí ẹ̀. yóò kàn jábọ́ lójú rẹ̀ ni yóò kàn jábọ́ lójú ẹ̀ ni. torí ìwọ tán bá ń gbé bàjẹ́ ẹnìkan káàkiri ó mọ̀ kí wọ́n fẹ́ rẹ nìyẹn lẹ̀ ó mọ̀ pé wọ́n fẹ́ rẹ nìyẹn lẹ̀ ni. ó dà tẹ́ tó ẹgbẹ́ tó tiẹ̀ sì bàjẹ́ rẹ̀ ń gan ó
ó ṣe ẹnìyẹn náà ni. ó ṣe ẹnìyẹn náà ni. sọ́sẹ̀wọ́ tí wọ́n ń gbọ́. sọ́sẹ̀wọ́ tí wọ́n náà ń gbọ́. sọ́túnṣẹ̀wọ́ náà ni. sọ́túnṣẹ̀wọ́ náà ni. tó bá sẹ́ndì ìbàjẹ́ kan sí wọ́n wọ́n ká eré léyìí. ewu làbí ìbù kìíní gan kí leléyìí. ó dìlítì ẹ̀ kú bẹ̀rẹ̀. dìlítì ẹ̀. ngbà táwọn bá ń kọ́ wa ń kéwú. nígbà tí wọ́n kọ́ wa ń kéwú. wọ́n ní wà sámúákà sún àǹsìmọ́ ìlíyàna. wà sámúákà sún àǹsìmọ́ ìlíyàna. kasauni lizani aninu tikibi. kasauni lizani aninu tikibi. fainaka inda sima iliana. fainaka inda sima iliana. Sharikun liqa ili fantabi. Sharikun liqa ili fantabi. Ó ní wà sámúákà sún ẹnìkan sún sámúákà sọ etí rẹ̀. sọ etí rẹ̀. à ń sì mọ ìlìyànà má fi gbọ́ bàjẹ́ ọmọ ọlọ́mọ. má fi gbọ́ ìbàjẹ́ ọmọ ọlọ́mọ. kàsáwóní lizani á nínú tí kìbí. kàsáwóní lizani á nínú tí kìbí. bó o ṣe ń ṣọ́ ahọ́n rẹ̀ tó o fi sọ̀bàjẹ́. tó o fi sọ̀bàjẹ́. má fi tí rẹ̀ náà gbọ́ bàjẹ́ ó bàjẹ́. má fi tí rẹ̀ náà gbọ́ ìbàjẹ́ oníbàjẹ́. tó bá tiẹ̀ ṣe nìyẹn. tó bá ṣe nìyẹn. tó tún ṣẹ̀wọ̀. sótúnṣẹ́wọ́. ṣé yẹ kí wọn náà tún máa gbé lọ sórí gúrúùpù. ṣé yẹ kí wọn náà máa tún gbé lọ sórí gúrúùpù. ó sì fẹ́ ga. ó sì fẹ́ ga. ó ní báyìí náka ìrẹ ìdásímọ̀ ilẹ̀ àná tó bá ti ń gbọ́ nǹkan kan tí ò dá nípa ẹnìkan. tó bá ti ń gbọ́ nǹkan kan tí ò dá nípa ẹnìkan. tá ń sọ tí wọn náà ń tẹ́tí. tá ń sọ tí wọn náà ń tẹ́tí. tó tún ń lo mẹ́gábáìtì rẹ̀. tó tún lo mẹ́gábáìtì rẹ̀. oníṣẹ́ rí ikú lìkọ́ ìlì fáńtàbí. ṣẹ̀rí kò lè kọ́ ilé fáńtàbí. ìwọ àtẹni tó post ẹ̀. ìwọ àtẹni tó post ẹ̀. tó sọ gangan. tó sọ. nǹkan náà nìyí. nǹkan náà jọ nìyí. nínú ládàá. nínú ládàá. nǹkan náà nìyí. nǹkan náà nìyí. fàǹtàbí kò jìnnà sí. kò jìnnà sí. jí má sùn. má sùn. àbáwá àwíyé. àwíyé. kò ní bàjẹ́ fún ẹ. kò ní bàjẹ́ fún ẹ. àmín. àwíyé àgbà kò ní bàjẹ́ fún ẹ. lọ́lá fàgbà tájúlì àdàbí. kò ní bàjẹ́ fún ẹ. àwíyé àgbà kò ní bàjẹ́ fún ẹ. ọpẹ́ mi kò ní bàjẹ́ fún ẹ. àmín. lọ́lá fàgbà tájú àdàbí. kò ní bàjẹ́ fún ẹ. lọ́lá mufti Ṣehu Kamali. kò ní bàjẹ́ fún ẹ. lọ́lá Alágége Ṣehu Àdámọ̀. kò ní bàjẹ́ fún ẹ. àmín. lọ́lá fàgbà kò kéwú kò béèrè. kò ní bàjẹ́ fún ẹ. wàláhì lọ́lá fàgbà fún tàdá wa. kò ní bàjẹ́ fún ẹ. lọ́lá Jọ̀ǹgọ́lọ̀ àfàgbà. kò ní bàjẹ́ fún ẹ. àmín. lọ́lá Amadu ọmọ Ìkòkòrò. kò ní bàjẹ́ fún ẹ. àmín. lọ́lá ọmọ ìyá àlùfáàgbà. kò ní bàjẹ́ fún ẹ. àmín. wọ́lá Ṣehu Ibrahim Níyàsí. kò ní bàjẹ́ fún ẹ. àmín. lọ́lá Ṣehu náà Ahmada Tijani. kò ní bàjẹ́ fún ẹ. àmín. lọ́lá Ṣehu náà Abdul Qadiri. kò ní bàjẹ́ fún ẹ. àmín. wọ́lá Alájàgbé Hájì Ahmada. kò ní bàjẹ́ fún ẹ. àmín. ọlọ́run wọlá Alájàgbé Hájì Ahmada. wọlá Alájàgbé Hájì Ahmada. abálámúnigbò tó ní. bá pẹ̀lú amúnigbò tèmi. wòlíì ọlọ́run. wòlíì ọlọ́run. tó yanjú. tó yanjú. tí kò kú òlójú ọ̀nà àwọn àfa. tí ò kú òlójú ọ̀nà àwọn àfa. gbogbo tí máa ń yíyàn kú. gbogbo tí máa ń yíyàn kú. tí máa ń yíyàn kú. tí máa ń yíyàn kú. lójú ọ̀nà. lójú ọ̀nà. ó bá wọn lójú ọ̀nà. ó tó bá wọn lójú ọ̀nà. wọ́n lọ tí wọ́n ní. wọ́n lọ tí wọ́n ní. wọn ò change rárá. wọn ò change. èyí tó fine. èyí tó fine. nínú àwọ̀. nínú àwọ̀. nínú tí máa ń gbìyàn kú. nínú tí máa ń gbìyàn kú. ó dé Bálájàgbé ń bẹ̀. ó dé Bálájàgbé ń bẹ̀. ó lọ tiẹ̀. ó lọ tiẹ̀ ní.
ìsàn sí tàwọn afá lọ ń ṣe tàwọn afá lọ ni èyí tí ò fáìn inú àwọ̀ inú tí mo gbìyànjú lójú ọ̀nà tó tún dé bá wọn bẹ̀ kò mú wọn kó ń bẹ̀ bàbá ń sọ pé lànà búra alibaba wà láò dáná wà láò kásánà wúlàlà aliwánà wà láò kásánà wúlàlà aliwánà lànà búra alibaba wà láò dáná wà láò kásánà wúlàlà aliwánà. Ìtànwì ni pé ojú ọ̀nà tọ́lọ́hun yọ́nú sí. Bàlámíkù ní sọ bẹ́ẹ̀. Bàlámíkù ní sọ bẹ́ẹ̀. Lójú ọ̀nà àwọn bàbá wa. Aláwùrà máa mú wa kúrò. Lójú ọ̀nà àwọn bàbá wa. Ojú ọ̀nà tọ́lọ́hun yọ́nú sí. Lójú ọ̀nà àwọn bàbá wa. Aláwùrà máa mú wa kúrò lójú ọ̀nà àwọn bàbá wa. Ojú ọ̀nà Tajul Adabi lójú ọ̀nà àwọn bàbá wa. Ojú ọ̀nà Tajul Mumini lójú ọ̀nà àwọn bàbá wa. Ojú ọ̀nà bàbá wa Làgbájí lójú ọ̀nà àwọn bàbá wa. Ojú ọ̀nà Àkàndé Sàlámì lójú ọ̀nà àwọn bàbá wa. Ojú ọ̀nà bí òye làrárọ̀ lójú ọ̀nà àwọn bàbá wa. Ọlọ́run láwọn bàbá wọn tí wọ́n la ọ̀nà yìí kalẹ̀ táwa náà sì ń bá lọ táà kú lẹ́yìn àwọn bàbá wa táà wà ń bẹ̀ dòní tí a tún ti bọ́ sí ayé ìgbà ọ̀làjú tán pè lọ́làjú tí ó sì jẹ́ pé ìbàjẹ́ ni tí àti wé láwà ní báyìí ó lè fẹ́ rọrùn ká mọ́ ló le àti wé láwà ní báyìí ó sì lè fẹ́ rọrùn ká mọ́ sọ kó le fáwọn èèyàn àti fìyàwó sínú ilé ẹ̀há bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ àti kọ́ máa ń kéwú ó lè fẹ́ rọrùn ká mọ́ ló le tààtún wá ń bá lọ tí a padà pé àwọn èèyàn kan náà ń ṣe fáìfáì yìí wọ́n la gbogbo iye àwọn bàbá wọn abẹ́lọ́run fún àwíyé àgbà ọlọ́run mọ́jọ lọlẹ̀ láíláí ọlá ìwà àtẹríba ìtẹríba tó ní ọlọ́run kó wọlá ìwájú ọlọ́run yóò máa ga sí gbogbo àwọn táyé ń bẹ lọ́wọ́ wọn ọlọ́run darí wọn abọ́ kan fi ṣàánú rẹ̀ wọ́n ní ìgbà ojúlé ní wọlé tí kan ìgbà ọ̀nà ní wọlé tàwúrẹ́bí lọ́kùnrin lóbìnrin kan gbére tọ́ ẹ wá ìgbà ojúlé ní wọlé tí kan ìgbà ọ̀nà ní wọlé tàwúrẹ́bí lọ́kùnrin lóbìnrin kan gbére tọ́ ẹ wá ìgbà ojúlé ní wọlé ìgbà ọ̀nà ní wọlé tàwúrẹ́bí lọ́kùnrin lóbìnrin kan gbére tọ́ ìgbà ojúlé ní wọlé tí kan ìgbà ọ̀nà ní wọlé tàwúrẹ́bí lọ́kùnrin lóbìnrin kan gbére tọ́ ẹwà. Àwọn èèyàn ń wo bí báwo nìkan ṣe ń mọ̀lé. Wọ́n ń wo báwo nìkan ṣe ń mọ̀lé. Omi rere tí kan fi ń mọ̀lé pamọ́. Èèmọ̀ ní lójú òní làákàyè. Àwíyé yìí kan mọ̀lé ẹ̀ lọ kò dòdò pọn. Omi rere tí kan fi ń mọ̀lé pamọ́. Èèmọ̀ ní lójú òní làákàyè. Ìkan mọ̀lé ẹ̀ lọ kò dòdò pọn. Omi rere tí kan fi ń mọ̀lé pamọ́. Bá a ṣe ń sáyé wa kò yẹ nìkankan. Wọ́n kàrí pé àwọn eléyìí ò ṣe 419. Wọ́n ṣe 419. Wọ́n jalè. Wọ́n ṣiṣẹ́kúṣe. Báwo náà ṣe ń ṣayé wọn. O lè mọ̀. Bàbá Àgbàjì sọ bẹ́ẹ̀. Bàbá Táàjù Àdábì. Wọ́n ní azibu fi ẹ̀kọ́ bí àti wà láyòrá mi ṣìrìbí.
azibu ó ní kúlù sọ tèmi dáadábì kúlù sọ tèmi dáadábì fíkà bí àti wà nù pamọ́ kan ó wà nù pamọ́ kan ìdẹ̀ ǹjẹ́ mu wàhálà yòrọ̀ mi ṣírí bí wàhálà yòrọ̀ mi ṣírí bí dáadábì dáadábì àwọn náà sọ bẹ́ẹ̀ nínú pamọ́ ni mo wà mo dẹ̀ ń jẹ mo dẹ̀ mu mi kọ̀rọ̀pì láfi ń pé omi rere tí kan fi ń mọ̀ lépa mọ́ àwúyé ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún ọ ìmọ̀ ní lójú ní làákàyè ìkàn máa lé ẹnu kò dòdò pọn omi rere tí kan fi ń mọ̀ lépa mọ́ ìmọ̀ ní lójú ní làákàyè ìkàn máa lé ẹnu kò dòdò pọn. Àwọn ni mo tọpa wá sí Ìlọrin. Àwọn ni ẹ tọpa wá sí Ìlọrin. Nínú àwọn kéwú tí a ti tọ̀ lọ́dọ̀ wọn lọ́dọ̀ jímọ̀jímọ̀. Nínú àwọn kéwú tá a ti tọ̀ níwájú yín ní jímọ̀jímọ̀. Ní ilé Ajíkòbí. Nílé Ajíkòbí. Nírọ̀lẹ́ jímọ̀jímọ̀. Nírọ̀lẹ́ jímọ̀jímọ̀. Bàbá ní ńlá mú yẹ kúnlẹ̀ ulama waliyan lillahi. Allahu akbar. Nírọ̀lẹ́ ọjọ́ náà. Nírọ̀lẹ́ ọjọ́ náà. Falaysa lillahi waliyyun. Falaysa lillahi waliyyun. Tí irú yín ò bá ti jẹ́ wòlíì Ọlọ́run. Tí irú yín ò bá ti jẹ́ wòlíì Ọlọ́run. Tí pé ẹ kìí ṣe ọ̀rẹ́ Ọlọ́run. Ẹ kìí ṣe ọ̀rẹ́ Ọlọ́run. Ó bá rí bẹ́ẹ̀ Ọlọ́run ò lọ́rẹ̀ẹ́. Ọlọ́run ò lọ́rẹ̀ẹ́. Mo gbọ́ fídíò yín kan níjọ́ ní. Níjọ́ ní. Ṣé Suleiman Àfá Suleiman mi ìpera mi bẹ́ẹ̀ rí wòlíì ni mí. Ìpera mi bẹ́ẹ̀ rí wòlíì ni mí. Wọ́n á fa nọ́ọ̀sù kan níjọ́ náà pé wà nurullahi la yudali asi. Wà nurullahi la yudali asi. Nọ́ọ̀sù tí wọ́n fà níjọ́ náà nìyí. Nọ́ọ̀sù tí wọ́n fà níjọ́ náà nù. Ọ̀nà tí wìláyà yín gbà wá ọ̀nà tó pọ̀ ni. Ọ̀nà tó pọ̀ ni. Ọ̀nà ìkọ́mọ ní kéwú. Ọ̀nà ìkọ́mọ ní kéwú. Ọ̀nà ìmọ̀yapa Ọlọ́run. Ọ̀nà ìmọ̀yapa Ọlọ́run. Ọ̀nà ìlànìyàn. Ọ̀nà ìlànìyàn. Ọ̀nà ìsọra yín di ládà tí àwọn èèyàn ń gùn dókè. Ọ̀nà ìsọra yín di ládà táwọn èèyàn ń gùn dókè. Méjì wo nǹkan ò bá sọ yín di wòlíì mọ́ èyí ò gán sọ yín di wàlí. Èyí ò gán sọ yín di wàlí. Wọ́n tún wá fa àwọn nùsùsù kan níjọ́ yẹn tí wọ́n kọ sílẹ̀. Tí bàbá kọ sílẹ̀. Wọ́n sọ pé qawmun laqad amanu billahi khalikihim. Qawmun laqad amanu billahi khalikihim. Irú ọjọ́ èní ni kíní yẹn wúlò. Àṣà àwọn ni wọ́n fi ń kira wọn níjọ́ yẹn. Àṣà àwọn ni wọ́n fi ń kira wọn níjọ́ yẹn. Wàájàrú wattaqaw ithman wa udwana. Wàájàrú wattaqaw ithman wa udwana. Bàbá àgbàlagbà jì. Bàbá àgbàlagbà jì. Qad amantum billahi khaliqikum. Amantum billahi khaliqikum. Ẹ gbà f'Ọlọ́run níwájú àti lẹ́yìn. Ẹ gbà f'Ọlọ́run níwájú àti lẹ́yìn. Nígbà tá a wọ bí àárí gbogbo nǹkan tí ò tó takotọ Ọlọ́run níbí báyìí. Gbogbo nǹkan tí ò tó ìtakotọ Ọlọ́run níbí báyìí. Gbogbo tó takotọ Ọlọ́run àbápàdé. Gbogbo tó takotọ Ọlọ́run àbápàdé. Àpàdé àwọn ọmọlé kéwú ní ẹnu ọ̀nà tí wọ́n ń kéwú lọ́wọ́. Tí wọ́n ń kéwú lọ́wọ́. Abáyín lórí pé ń ṣàdúrà lọ́wọ́. Lórí pé ń ṣàdúrà lọ́wọ́. Àfáà mi láàárọ̀ báyìí ó ní tí yóò fi máa lo nǹkan kan mọ́ nǹkan kan. Ó ní tí yóò fi máa lo nǹkan kan mọ́ra wọn. Tí ẹ wà bá ní pé ọ̀tọ̀ ní tẹ́ máa wí níta ọ̀tọ̀ ní tẹ́ ń ṣe nínú ilé. Ọ̀tọ̀ ní tẹ́ ń ṣe nínú ilé. Bàbá àgbàlagbàjì bàbá Oníṣọ̀lá ẹ gbà f'Ọlọ́run tinú tẹ́yìn. Ẹ gbà f'Ọlọ́run tinú tẹ́yìn. Wàájàrú wattaqaw ithman wa udwana. Wàájàrú wattaqaw ithman wa udwana. Gbogbo ohun tí yóò máa mú ẹ̀yin náà kọ tí ó mú yín kúrò lójú ọ̀nà àwọn bàbá yín. Gbogbo tí ó mú yín kúrò lójú ọ̀nà àwọn bàbá yín. Tí wọ́n ń gbé àwọn àwọ̀ wá. Tí wọ́n ń gbé àwọn àwọ̀ wá. Ajaritumuhu ẹ̀dẹ̀ yẹn lódì. Ẹ̀dẹ̀ yẹn lódì. Wattaqaw ithman wa udwana. Ẹ wá páyà wípé kẹ́ kọjá àlà. Ẹ wá páyà wípé kẹ́ kọjá àlà. Ẹ̀dẹ̀ fẹ́ dẹ́ṣẹ̀. Òun ló fa tí ìwọ ń rí káàkiri tó ń ṣíà káàkiri ní tó ń ṣíà káàkiri lórí Facebook yẹn. Lórí Facebook yẹn. Torí pé bàbá ò fẹ́ dẹ́ṣẹ̀. Bàbá ò fẹ́ dẹ́ṣẹ̀. Wọn àdẹ̀ fẹ́ kọjá àlà ni. Wọn àdẹ̀ fẹ́ kọjá àlà ni. Wọ́n gbé wá níjọ́ yẹn pé ta'allumul ilmi bil isbahi ammuhumu pé kí wọ́n kọ́ ọmọ ń kéwú láàárọ̀ kájí kọ́ ọmọ ní kéwú. Kájí kọ́ ọmọ ní kéwú. Láàárọ̀ kùtùkùtù. Láàárọ̀ kùtùkùtù. Òun náà ni gbogbo ohun tí bàbá kólé yà. Òun náà ni wọ́n kólé yà. Wọ́n ti gba kéwú fún àwọn èèyàn darí báyìí. Wọ́n ti gba kéwú fún àwọn èèyàn darí. Tí wọ́n kéwú lọ́wọ́. Tán tún kéwú lọ́wọ́. Wa yanqadi layluhum dhikran wa Qur'anan. Wa Qur'anan. Nígbà tí wọ́n lọ ṣe wáàsí. Lọ ṣe wáàsí. Díkìrù náà nù. Díkìrù nù ni.
wọ́n wá dé láago méjì. wọ́n dé láago méjì. àbí wọ́n ti wí níbí ni. ọlọ́njẹ́ mi ogun. àyè tí wọ́n wà náà ní tí wọ́n tún ti ń ṣe àsìkáàbù mi. Allah. wọ́n kọ àánà wọ́n dẹ̀ ń kí àlùkùránì. wọ́n dẹ̀ ń kí àlùkùránì. gbogbo ohun tí òru wọn máa tán lé lórí náà nù ni. gbogbo ohun tó òru wọn máa tán lé lórí náà nù ni. èyí tí yóò máa jádùá fún yín ni pé gbogbo pákéjì tó bá rí ká burú ayé ó ní olóòní jẹ́ kó kan bàbá mi àgbà oníṣọ̀lá. olóòní jẹ́ kó kan bàbá mi àgbà oníṣọ̀lá. mọ́ pàṣọlá toró rẹ̀ pọ̀ nílẹ̀ tó máa bá wa ṣe ọlọ́run mọ́ pàṣọlá òrè pọ̀ nílẹ̀ tó máa bá wa ṣe. kò sí tí a fẹ́ fi kú yín ṣe lásìkò yìí. kò sí tí a fẹ́ fi kú yín ṣe ẹ̀ tí ẹ̀ ní kú. ọlọ́mọdé kú àìtọ́jọ́. má jẹ́ kúkú àìtọ́jọ́. má fi yín dá gbogbo Ìlọrin lóró. má fi yín dá gbogbo Ìlọrin lóró. má fi yín dá gbogbo àgbáyé lóró. má fi yín dá gbogbo àgbáyé lóró. ọlọ́mọdé àti ìmọ̀ yìnyín báyìí. ọjà àti ìmọ̀ yìnyín báyìí. ojú tó ń kálukú ó fi máa rí yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. tí wọ́n fi máa rí yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. èyí tẹ̀mí fi máa wò yín láti ilẹ̀ ọ̀tọ̀ ni. láti ilẹ̀ ọ̀tọ̀ ni. kí n tó kúrò ní Ìbàdàn kí n tó dà níyẹn pé mo fẹ́ ìlú mẹ́ta ni wọ́n mú fún mi pé kí n lọ. ìlú mẹ́ta ni wọ́n mú fún yín pé kẹ́ ẹ lọ. nígbà tí bàbá mi àgbà Aláwìyé tán sípò padà. a dẹ̀ fẹ́ tẹ̀síwájú nínú kéwù. wọ́n ní kí n lọ sí Ìwó. wọ́n ní kí n lọ sí Ìwó. wọ́n ní kí n lọ sí Ìlọrin. Ìlọrin. wọ́n dẹ̀ ní kí n lọ sÉkòó. sÉkòó. ó wá kú kémi gangan mú kan fún ara. ó wá kú kẹ́ mú kan. tá bá ní ká lọ sí Ìwó ó súnmọ́ Ìbàdàn ìmọ̀ yọ̀ ìtumọ̀ lọ sílé. èyí máa lọ ilé. tí bá ní kí n lọ sÉkòó èmi náà gbọ́ fàárí púpọ̀ ó ṣe é ṣe ká má mójútó tí wọ́n ní ká wá mójútó. Allah. mo wá mú Ìlọrin. mo wá mú Ìlọrin. ẹ mú Ìlọrin. láwọn àníyàn kọ̀ọ̀kan. wàláhì ẹ̀yin ni mo tọpa wá sí Ìlọrin. ẹ̀yin ni wọ́n tọpa wá sí Ìlọrin. kí n tó kúrò ní Ìbàdàn ni mo ti máa ń wo àwọn fídíò yín. láti máa ń wò ó. bàbá tó bí mi lọ́mọ nífẹ̀ẹ́ yín tinú tẹ̀yìn. tinú tẹ̀yìn ni. wọ́n tún pè mí láàárọ̀ yìí ṣé o ti lọ́dọ̀ àwọn àfà. ṣé o ti lọ́dọ̀ àwọn àfà. ká tó kú Nkogi láàárọ̀ ṣé o ti pa àwọn àfà. ṣé o ti pè wọ́n. Billahil azim. Billahil azim. a sì dúpẹ́ fọlọ́run àkọsílẹ̀ ló ti gbẹ nítòótọ́ àmọ́ àwọn tí mo fẹ́ jọ lára yín mo rí jọ. àwọn tí bàbá fẹ́ jọ lára yín wọ́n rí jọ. mo ti ń jọ ó sì wù mí kí n tún jọ dáadáa. ó sì wù yín kẹ́ ẹ tún jọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni sọ fún bàbá Lámínà gbogbo ẹ̀yin ni mo fẹ́ jọ mo sì jọ yín. ẹ̀yin mo fẹ́ jọ mo sì jọ yín. wọ́n jọ wọ́n tán yányán. yányán ni. ni mo sọ pé kọ́lọ́ mọ́ pàṣọlá òrè pọ̀ nílẹ̀ tán máa bá wa ṣe mọ́ pàṣọlá òrè pọ̀ nílẹ̀ tán fẹ́ bá wa. bàbá Oníkìjìpá ní ìjẹta wọ́n wá ń sọ̀rọ̀ ìfẹ́. wọ́n sọ̀rọ̀ ìfẹ́. pé o lè fẹ́ràn èèyàn. o lè fẹ́ràn èèyàn sínú ìfẹ́ rẹ̀ kò sì mọ́ pàdé ẹ̀ tó fi kú. kò sì mọ́ pàdé ẹ̀ tó fi kú. ìgbà tí sójú ní fífẹ́ ni ẹ mọ̀ yí pé mò ń fẹ́ yín ni mo ti ń fẹ́ yín láti tipẹ́tipẹ́. wàláhì tipẹ́tipẹ́ ni. mo ti ń fẹ́ yín ní látijọ́ tó ti pẹ́. látijọ́ tó ti pẹ́. ẹ sọ lágbàdì ní mólídì àgbàdì wípé tí wọ́n bá dú ẹ̀jẹ̀ yín sílẹ̀ báyìí ó kọ Babalágbàdì ni yóò kọ nínú ìfẹ́. ó kọ Babalágbàdì ni yóò kọ nínú ìfẹ́. bẹ́ẹ̀ náà ló ṣe rí. bẹ́ẹ̀ náà ló ṣe rí. nígbà táwa dé sí Ìlọrin àtẹ̀mí àtàwọn àbúrò mi tájọ́ wá sí Ìlọrin a máa wá níjọ́ Friday ni. ibẹ̀ ni mo ti kọ́kọ́ pàdé Òṣìòyẹmí. ibẹ̀ náà ti kọ́kọ́ rí àwọn wà lẹ́gbẹ̀ẹ́ kìíní èmi wà lẹ́gbẹ̀ẹ́ kejì mo wá ń wò wọ́n lọ́ọ̀kan pé àfọ́ Òṣìòyẹmí tí wọ́n máa ń ròyìn yẹn. wọ́n máa ń ròyìn ní. gbogbo nǹkan yẹn padà wá so papọ̀ láwọn ọ̀nà téèyàn ò tiẹ̀ lérò. ó padà so papọ̀ láwọn ọ̀nà téèyàn ò lérò. nígbà tí n tún wá pàdé yín gangan ní rírí ojú pé mo wá kí yín sílé ọmọ wá kí bàbá ẹ̀. wọ́n wá kí bàbá ẹ̀. oore lẹ fi pè mí. oore lẹ fi pè wọ́n. ìfẹ́ lẹ fi pè mí. ìfẹ́ lẹ fi pè bàbá. lẹ́ni tí ẹ mọ̀. lẹ́ni tẹ́ ẹ mọ̀. ọlọ́run wá padà ṣẹ̀san ọ̀fẹ́ yẹn fẹ́mi náà. ọlọ́run ṣẹ̀san ọ̀fẹ́ yẹn fún wa. bàbá Oníkìjìpá ń sọ̀rọ̀ Sheikhu Yahaya. Sheikhu Yahaya. tí wọ́n nífẹ̀ẹ́. yàyà méjì ní sì ń bẹ nínú ìlú. yàyà méjì ní bẹ nínú ìlú. yàyà jàgùdà. àti yàyà ẹni Ọlọ́run. àti yàyà tó dáa. ó wá tọpa ẹ̀ lọ sí àfáà yẹn tọpa Sheikhu Yahaya lọ sínú ìlú. ó tọpa Sheikhu Yahaya lọ sínú ìlú. nígbà wọn ju ẹ̀ fún yàyà jàgùdà ni wọ́n mú lọ sí. yàyà jàgùdà ni wọ́n mú lọ sọ́dọ̀ rẹ̀. ó sì lò 17 years lọ́dọ̀ rẹ̀. ó sì lò 17 years lọ́dọ̀ rẹ̀. tí wòlíì Yahaya gangan fi wá kú. wòlíì Yahaya gangan wàá pàdé ẹni tó tán sínú ìfẹ́. wàá pàdé ẹni tó tán sínú ìfẹ́ yẹn. àfáà Yahaya wá ń júwe pé ẹni tí yóò jẹ́ àléfà àwọn tó ń bá lọ ni. ẹni tí yóò jalè fún òun tó ń bá lọ. mọ́lẹ̀ Ọlọ́run wá dé pé irọ́ o. irọ́. àfáà ti ń tọpa àfẹ́ rẹ bọ̀ láti ìjọ tí ó pàdé ẹ̀. tí ó pàdé òun yóò wà lórí ipò rẹ. òun yóò wà lórí ipò rẹ. gbogbo ìfẹ́ yẹn lolúwa fi san èmi náà lẹ́san tó fi já sí pé nígbà tí oore wá tó gba ọ̀nà ọ̀dọ́ yín kọjá pé bó ni kíní ṣe jẹ́ ẹ wá tó ẹ tó ṣe kẹ́ ẹ tó. ẹ tó bó ṣe kẹ́ ẹ tó.
adẹ̀bẹ́yìn náà dúpẹ́ fọlọ́run èyí tá a mọ̀ tọ́ fún yín ni pé pákéjì tó bá rí kábúrú ayé ó ní bí wọ́n ti ń pákéjì ẹ̀ káàkiri wọ́n ti ń pákéjì ẹ̀ kiri nìyẹn ọlọ́mọdé ó lápá lára yín ọlọ́mọdé ó lápá lára yín ọlọ́mọdé ó lápá lára yín wọ́n lóòótọ́ ọ̀rọ̀ kì í lẹ́ni olóòótọ́ kì í lẹ́ni bí ti bàbá oníṣọ̀lá kọ́ bí ti bàbá oníṣọ̀lá kọ́ olóòótọ́ ó ní táìsì wọ́n tún wá máa tẹ́rọ̀gì lé nígbà wípé òótọ́ ọ̀rọ̀ gangan ni wọ́n ń sọ wọ́n sọ nítorí nǹkan kan lillahi wa rasuli nítorí Ọlọ́run àti tànábì ni kéwúdọ̀là ló jẹ́ àbáyín dúpẹ́ ṣọlá kéwúdọ̀là ló jẹ́ àmọ́ pé wà. làkọ́jà kún lè láfi. ẹ bá mi ṣàdúrà fọlọ́wọ́ mi bàbá Sheikh Suleiman Oṣùyẹmí kún fáyà kún wọ́n tún ti wà ní umura báyìí kólúwà bá ní sọ wọn dé àmín kólúwà bá ní sọ wọn dé gbogbo ẹni tó bá fẹ́ láṣepẹ́ orí kò ní gbàgbé ìpìlẹ̀ èmi kò ní gbàgbé bẹ̀ láyé tí mo sì mọ̀ pé tí yóò máa dùn bẹ́yìn náà nínú nìyẹn wàláhì ẹ bá mi ṣàdúrà fún wọn káwọn náà má jábọ́ láíláí ọlá ànábì ni wọ́n jẹ́ Ọlọ́run. ayé Suleiman ayakumul karimi Ọlọ́run bá mi sọ dé Ọlọ́run bá ní sọ wọn dé ọmọ dáadáa ni ó rọ̀ níbàṣe. wọ́n rọ̀ ní ìbáṣe. tẹ bá mọ̀yàn. tẹ bá ń bá ṣe bọ̀. tẹ bá gírèdì ẹ̀. lẹ́ẹ̀kan náà. tí ẹ bá tún rí bá ṣe lọ. èèyàn nù. Mádínúlẹ̀ Azil. Ayakumul karim. Mádínúlẹ̀ Azil. nǹkan tó jẹ́ ìwà pilẹ̀. lára èèyàn. kò sí kọ́ndíṣàn tó lè bá yàn. tẹ́ẹ̀ ní bá lára èèyàn. Gbàtà Nábì Yusuf wọnú ẹ̀wọ̀n. Ìwọnú ẹ̀wọ̀n rẹ̀. Kò chẹ́ǹjì Mádínúlẹ̀ Azil rẹ̀ ìwà tó ní láti pilẹ̀. Wọ́n sọ fún pé iná nàràkà náà lè mú sí nínà náà ni wọ́n ń pè. Ọlọ́jẹ́ mi yóò gùn. Ìtàn wífún náà nù. Gbà tó tún jáde náà. Tó tún wà lórí ọba. Iná nàràkà náà lè mú sí nínà náà ni wọ́n ń pè. Ìwà tí àwọn èèyàn máa ń sábà chẹ́ǹjì pẹ̀lú kọ̀ǹdíṣàn tó bá bára wọn. Tó bá gbé ọlá fún wọn. Tọwọ́ rẹ̀ ń tẹ́ tí kò tẹ̀rí. Yóò change níwà. Yóò change lọ́rọ̀. Ẹ ní rí ìpè lọ́mọ mọ́. Kódà kò ní lè jẹ́ àbúrò mọ́. Yóò sọ̀rọ̀ ẹ̀ di bàbá fún yín. Nínú ìṣe. Nínú ọ̀rọ̀. Yóò tọ̀gá. Kìí ṣe bẹ́ẹ̀ ni tàbá Suleiman. kún fáyà kún. Dòní náà ní yìí ń jọmọ fún wa. Dòní náà ni wọ́n sì ń jọmọ fún àfáà wa. Kò dẹ̀ sọ lẹ́nu lásán. Wọ́n dẹ̀ sọ lẹ́nu lásán. Ń ṣe pẹ̀lú ṣe. Wọ́n ṣe pẹ̀lú ìṣe ni. Ajẹ́ pé yóò máa exist náà nù. Wọ́n máa exist lọ́gbére ni. Yóò wá bọ̀ dáadáa. Wọ́n lọ wọ́n bọ̀ dáadáa. Oṣùyẹmí ló máa wà títí láéláé. Sùlẹ́yìmánà ló máa wà títí láéláé. Nínú ọ̀la ńlá pẹ̀lú dẹ̀ra ló máa wà títí láéláé. Oṣùyẹmí ló máa wà títí láéláé. Ló máa wà títí láéláé. Nínú ọ̀la ńlá pẹ̀lú dẹ̀ra ló máa wà títí láéláé. Kúnfáyàkún ló máa wà títí láéláé. Ló máa wà títí láéláé. Oṣùyẹmí ló máa wà títí láéláé. Ló máa wà títí láéláé. Kúnfáyàkún nínú ọ̀la ńlá pẹ̀lú dẹ̀ra ló máa wà títí láéláé. Khaliki. Jamilul Khaliki. Wa jamilul khuluki. Ó fáìn lẹ́dà. Wọ́n fáìn lẹ́dà. Ó tún fáìn níwà. Wọ́n yé fún yàn pọ̀. Èyàn lè ní Jamalu Khaliki. Kọ́mọ̀ fún ní Jamalu Huluki. Ó ní Jamalu Khaliki. Ó tún ní Jamalu Huluki. Wọ́n tún ní méjèèjì. Ànábì náà fún méjèèjì. Wọ́n wá fún Oṣùyẹmí náà. Ó wá jamilun fil khuluki, yani fil khuluki. Wajamilu fil khalqi. Ó fine. Wọ́n fine. Tẹ́ bá rí. Obìnrin ó sọ pé òun manage ẹ̀. Ó sọ pé òun manage ẹ̀. No, kìí ṣe ṣe yẹn. Òun gan fine. O lè manage ẹ̀. Dédé choice ẹ̀ náà nù. Dédé choice ẹ̀ náà nù. Wajamilu li khuluqi. Ó
tún dá níwà. ó tún dá níwà. ìyìn ló ṣe ìyẹn mi rí kójú ẹ̀ lérí. kójú ẹ̀ lérí. ẹ̀rín náà ni. ẹ̀rín ni. bàbá o kò sí owó tí lè ná fún ọ. kò sówó tí ò lè ná fún ọ. kì í sáhun. Ọlọ́run ṣàlékún orí rẹ̀. Ọlọ́run ṣàlékún orí rẹ̀. Wọ́n náà tó wá rántí ẹni tó dá sí. wọ́n tó rántí olóore rẹ̀. èèyàn ni wọ́n náà. èèyàn ni wọ́n náà. ẹni tó bá lè rántí olóore. ẹni tó bá rántí olóore. èèyàn ni. èèyàn ni. gba tí wọ́n ti tún béèrè ọ̀rọ̀ rẹ̀ náà ó náà mo tún pè. àwọn náà lẹ́tún pè. ó lè kọ́ọ̀tì kí nìyẹn. ó lè kọ́ọ̀tì ẹ̀ náà. ó lè kọ́ọ̀tì ẹ̀. ó lè kọ́ọ̀tì ẹ̀. ó wá lè má rí ṣe. ó lè má rí ṣe. bọ̀ torí pé sọ̀n káwa náà ní mọ̀lẹ́ tàfi ń rìn fúnra wa. ẹ̀yà kúmìlì kẹ̀kẹ́. mo kàn fẹ́ bí ilé ọ̀rọ̀ ni. mo kàn fẹ́ bí wọ́n ni. bá a ṣe ní nọ́mbà wíyé ọmọ yẹn báwo ló ti ẹ̀ ṣe mọ́ sí torí pé bẹ́ẹ̀ mi ṣe mọ́ sí ni olùbẹ̀sẹ̀ mọ́ sí náà ni. bẹ́ẹ̀sì mọ́sí náà ni. bẹ́ẹ̀sì mọ́sí náà ni. bẹ́ẹ̀sì mọ́sí náà ni. báwo ni sátúlì bẹ́ẹ̀ ni ìwà àti ẹ̀ olóda báyìí ni. èmi náà ṣe mọ́sí náà nù. èmi náà ṣe mọ́sí náà. ilé òní tí mo lọ Kogi. tí bàbá lọ Kogi. tí mo lọ sí wáàsí kan bẹ́ẹ̀. náà lọ sí wáàsí bẹ́ẹ̀. tí mo dé báyìí àwọn náà dìde ni. àwọn náà dìde ni. ó dúró lẹ́yìn báyìí. ó dúró lẹ́yìn àwọn bàbá. ẹni tó bá dẹ̀ ti ń pè. ẹni tó bá ti ń pè. kì í fẹ́ láǹfààní àti dúró lẹ́yìn àwọn èèyàn. kì í fẹ́ láǹfààní àti dúró lẹ́yìn àwọn èèyàn. yóò mọ̀ òwe kìíní yẹn ó sọ̀ gára o. yóò mọ̀ òwe yóò kéré òun. kò dé kéré ẹ̀. kò dé kéré ẹ̀. kẹ́tù báyẹn níṣẹ́ sí kó fẹ́ kéré ara ẹ̀. kẹ́bẹ́ níṣẹ́ sí kó fẹ́ kéré ara ẹ̀. làwọn ọ̀jọ̀gbọ́n fi rí ọ pé àṣẹ èèyàn ni ọ. ni wọ́n fi rí ọ pàṣẹ èèyàn ni ẹ. eléyìí ò ríra rẹ o. eléyìí ò ríra ẹ. àwọn afárá náà o. àwọn afárá náà wọ́n ń ṣe wáàsí. wọ́n ń ṣe wáàsí. tọ́dẹ̀ pé òun náà lọ́tọ̀ ń bí. tọ́dẹ̀ pé òun náà lọ́tọ̀. ó sì dúró. ó dẹ̀ dúró. wọ́n kàn lè wá ṣe ẹ̀pọ̀ pé jókòó. jókòó rẹ̀. tọ́nà ti ń wọ̀. tọ́nà ti ń wọ̀. jókòó. o kà fẹ́ fi hàn wápọ̀ lẹ́kọ̀ọ́ ni. o fẹ́ fi hàn wápọ̀ lẹ́kọ̀ọ́ ni. njẹ́ náà mo ṣe fún náà nù. ntẹ́ ṣe ń jọ́ náà nù ni. jókòó rẹ̀. jókòó. ìwọ náà dáa ni. ìwọ náà dáa ni. ọlọ́mọ jọ padà bàjẹ́. mọ́jọ padà bàjẹ́. ìlàlẹ́ àmọ́ mi inṣàlá. ìlàlẹ́ àmọ́ mi inṣàlá. àwòye ìwájú lọ́la ò máa lọ kó máa ní rẹ̀yìn o. ìlàlẹ́ àmọ́ mi inṣàlá. ìlàlẹ́ àmọ́ mi inṣàlá. ìwájú lọ́la ò máa lọ kó máa ní rẹ̀yìn o. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Stay tuned for more interesting programs on My Naija TV.